òkè nípínlẹ̀ bayelsa agbẹnusọ fún ẹ̀ka aláàbọ̀ ọmọ ogun orí ilẹ̀ kan eléyìí tí wọ́n pè ní operation delta save ọ̀gágun jonah onuakalu ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi síta ó ṣàlàyé pé iṣẹ́ ni àwọn agbébọn kan tí wọ́n gbé ọkọ̀ ojú omi tàbọ́n-tàbọ́n ti ọmọ ológun lọ́wọ́ ni wọ́n lọ sí agbègbè tó súnmọ́ ilé ààrẹ àná ọ̀hún ní ọjọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a wàánu rẹ̀ yìí tí wọ́n sì ṣekú pa ọmọ ológun kan tó wà ní ẹnu iṣẹ́ lára àwọn tó wà ń bẹ̀ onuakalu tó fi kún wípé tí ì bá ṣe pé àwọn gbé ìgbésẹ̀ iyùn àwọn ọmọ ológun láti lé àwọn onítọ̀hún dànù ó ní kódà ọ̀pọ̀lọpọ̀ wọn ló fi ara gba ọta àbọn kó tó di pé wọ́n mórí légbó lọ́nà ibi tí wọ́n ti wá padà ó ní tàn wí ìkọni àbámọ́ wí o oníṣùgbọ́n iléeṣẹ́ ológun orílẹ̀ lórílẹ̀‐èdè yìí ti bẹ̀rẹ̀ títọpinpin àti ìwádìí tó gbópọn lórí ìṣẹ̀lẹ̀ náà wípé ẹ ti ẹ̀ lójú tì kódà ẹ̀ ní ìbọ̀wọ̀ rárá ilé ààrẹ àná lórílẹ̀‐èdè yìí òun lẹ wá lọ kọlù ó ní ọwọ́ tẹ̀ wọ́n o àwọn sì fi ojú wọn wina òfin tó tó àti èyí tó yẹ ara ìròyìn eléyìí tí mo tajú kan tí mo rí o náà ni ààrẹ orílẹ̀-èdè yìí ààrẹ muhammadu buhari ló ti ṣàlàyé ọ̀rọ̀ wípé kò sí ohun tí èèyàn lè sọ wọ́n ní ohun tí àwọn kọjú mọ́ tàwọn náà ni ṣíṣàmúlò òfin tó gbé orílẹ̀-èdè yìí ró eléyìí tó jẹ́ ti ọdún 1999 tí wọ́n ti ṣe àtúnṣe sí látàrí pé ó fún àwọn lẹ́tọ̀ọ́ láti darí orílẹ̀-èdè yìí wọ́n ní àwọn sì ń darí ẹ̀ bí òfin ṣe lakalẹ̀ kódà bẹ́ẹ̀ pé àwọn ní màbá yọ́kẹ́lẹ́ bí ọkọ̀ wọ́n ní àwọn òníwòbẹ́ o torí pé fìlà amáwòbẹ̀ náà ni àwọn dé kódà kẹ́ ẹ pé àwọn ní màbá go slow bẹ́ẹ̀ pé àwọn bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ pé àwọn bẹ́ẹ̀ àwọn ṣe àmúlò òfin àti ìlànà tó tọ́ láti darí orílẹ̀-èdè yìí bó ṣe tọ́ àti bó ṣe yẹ ààrẹ ní ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún nígbà tí wọ́n gba àwọn ará agbègbè olúùlú ilé wa àbújá eléyìí tí mínísítà muhammadu bello tó léwájú wọn wá wọn ni ààrẹ ṣàlàyé ọ̀hún nígbà tí wọ́n wá kí wípé bàbá ẹ̀ ńlẹ́ o a kú ọdún kérésì wọn ni gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìròyìn ṣe ń gbé síwájú sí i wọn ní tẹ́lẹ̀ òun náà ni ó jẹ́ pé ní nǹkan ọjọ́rú ọ̀sẹ̀ yìí níbi tí wọ́n ti wá kí ààrẹ àti igbákejì rẹ̀ ọ̀mọ̀wé yẹmí òsínbàjò níbi tí igbákejì ààrẹ tí ó ti kọ́kọ́ wá bún ẹ̀bùn fún ààrẹ wípé ààrẹ ẹ̀bùn ọdún rèé o láti ọ̀dọ̀ èmi tí mo jẹ́ igbákejì ààrẹ tí wọ́n sì wá gbé ẹ̀bùn ọ̀hún fún ààrẹ wọn ni ààrẹ wá ṣàlàyé wípé àbẹ́ ẹ̀rí nǹkan báyìí bí ẹ rí pé gbogbo nǹkan lọ ní mẹ̀lọmẹ̀lọ tó sì ń lọ létòlétò pẹ̀lú bí àwọn ṣe ń tẹ̀lé àlàsílẹ̀ eléyìí tí òfin là kalẹ̀ fáwọn gẹ́gẹ́ bíi ààrẹ láti mọ darí orílẹ̀-èdè wọn láti nǹkan bíi ọdún mẹ́rin lé sẹ́yìn ẹ rí mọ̀ dájú wípé ìṣèjọba àwọn náà ni ó ń lọ ní mẹ̀lọmẹ̀lọ nítorí pé àwọn ń tẹ̀lé òfin àti ìlànà tí òfin orílẹ̀-èdè gbé kalẹ̀ nítorí náà ẹ bá pè mí bàbá go slow bó ṣe yẹ kí n mọ tò létò létò náà ní mọ tò lọ bó ṣe ń tò ó. Gbogbo èèyàn tó bá máa ń gbọ́ ètò iléeṣẹ́ rédíò àgbàlódé pensionals FM 106.7 dáadáa yóò gbọ́ lálẹ́ àná nínú ètò wa kan tá a pè ní ìdí àbájọ láti ẹnu Ògúnyẹmí Olóbùró nígbà tó ń sọ di mímọ̀ wípé àpapọ̀ ọjọ́ bíi Jésù Kristi àti àkókò tí wọ́n ṣe ayẹyẹ kan tí wọ́n pè ní Mass oníwọ̀n papọ̀ tí ó sọ di Christmas ẹ wá máa gbọ́ láàárọ̀ tòní olùdásílẹ̀ ìjọ mountain of fire and miracles ministry ọ̀mọ̀wé daniel olùkọ́yà ló ti sọ di mímọ̀ o wípé kò sí nǹkan kan tí jẹ́ ọdún kérésìmesì inú bíbélì bí tí wọ́n mọ̀ ó nítorí ìdí èyí ni ò jẹ́ kí ìjọ tàwọn máa ṣe àjọ̀dún náà nígbà tó ń sọ̀rọ̀ fún àwọn oníròyìn lánàá nílùú èkó ló ti sọ di mímọ̀ wípé ọdún kérésìmesì kò bá ìlànà bíbélì mu bí tí wọ́n mọ̀ torí kò sí ẹni tó dá lójú wípé ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù kejìlọ́ọdún ni wọ́n bí jésù kristi inú àlàyé olùkọ́yà ó ní bíbí jésù kristi ó ní àwọn kan kó papọ̀ mọ́ ọjọ́ tí wọ́n máa ṣe ayẹyẹ ọdún kan tí wọ́n pè ní mass tí wọ́n wá yí padà tí wọ́n sọ di christmas ó ní bí tí wọ́n mọ̀ pé gbogbo ọmọlẹ́yìn kristi àkókò tá a wà yìí kí wọ́n yàgò fún fífọn rere nǹkan tí ò bá àkọọ́lẹ̀ ẹnu bíbélì mu bí tí wọ́n mọ̀ jẹ́ ń fi ìròyìn ilé ìgbésẹ̀ kan tó sí ojú òpó sílẹ̀ wọ́n ní àgbáríjọpọ̀ àwọn gómìnà ní apá ilẹ̀ yorùbá lọ́dọ̀ wa ń bì í wọ́n náà ni wọ́n ní ní ọjọ́ keje oṣù kínní ọdún yìí ló ṣe ìfilọ́lẹ̀ àti ìbẹ̀rẹ̀ iṣẹ́ fún àwọn ikọ̀ dìgbòlùjà ọ̀tẹlẹ̀múyẹ́ eléyìí tí wọ́n mọ̀ ṣe kò kárí ètò ààbò láwọn apá ilẹ̀ yorùbá tí wọ́n pe àkórí wọn ní operation àmọ̀tẹ́kùn wọ́n ní àwọn tó jẹ́ dìgbòlùjà yìí náà ni wọ́n gbé kalẹ̀ o tí wọ́n sì mọ kojú àwọn ajínigbé àti àwọn tó ń ṣekú pààyàn ní apá ilẹ̀ yorùbá ń bì í ẹ̀sìn kọmíṣánná fún ọ̀rọ̀ ìròyìn ní ìpínlẹ̀ èkìtì ọ̀gbẹ́ni muyinwa olumiluwa
o na do sala yoro mo ta foro wa lenu lati odo awon akoroyin ni nkan jodo ose yi o ni oko ati awon ilu ti awon eso alaabo won lo o na ni o ti wa nse pe o lo ye ka won ti se agbe kale re ki o ti bere ise ti pe o ni sugba awon fe ki gbo awon ipinle ti oro kan gbo won ti wa ni gbadade ni se pe fun gbo awon nkan ti awon ni awon fe se fun awon eso alaabo ohun lati bere ise ona je nsare mu ele wa ka to si oju opo sile oro bi iyanu ni oro je o fun arabinrin kan ti won pe ni Dorcas Osiebo eni odun 18 nigba to je wipe lati nkan bi odun 13 seyin o ni ko ti se alejo ti awon obirin ma se lososu tabi won so pe awon ori mohun ti won ma so won ni amo iya lenu o lo wa je o nigba ti iyawo olusuagutan ijo re to nje agbebi fidi re mule pe arabinrin e mo ti loyun o ni oyun ohun lo pada fi bi omo nigba to n ba awon oniroyin soro nilu Abuja ola fi bi ala bi igba teyan si ranran ni o nigba ti ohun to je pe lati odun 13 seyin lohun o ti ri nkan osu mo tohun o ti se mo ti won wa so fun ohun pe amadam e mo loyun o ni kodo ohun ogbagbo afigba ti ohun gbo ohun ewe ti ohun bi omo amo arakunrin Osiebo salaye o wipe o ti e ti pe gan ti awon ti se igbeyawo ta won si tin koju adura si olorun lojojumo pe olorun fun awon lomo oni se ri eleyi to sele yi iyanu gangan on la ba mo pe oni afi pe omo ti mo ko wa latorun iyanu oluwa lomo mo je be na lemi na ki ore mi iyanu lomo ti e na mo je leyin odun mejo mayo so lade toro ogun ta bi eyin ara le bi ba wa da si pada da si awon oju opo ti wa sisile ile ti le pe wole 09081111067 08080101067 hello ekaro ekaro adimolo ba mi yes yes ha gbo yin se ri pe ilana ti gomina wa imakinde to la kale fun awon ma ti loyo ni bi o fi ni wa yi pe e ti gun ba nle o ma roju mo ti ara yin na ni aro on de be ko de a se fi la to yo di bi ti lo na ni ni a ba won dupe lowo olorun oba ni ko ti won wa le ni olorun si ni da won bo pelu bole oba se de mo ba fe so bi keji ni ti oro ti awon oro bi aba wa Buhari so bi pe de la won ko le ni 2019 ati bo yo ku eyan ro jola na o igari o wa da yale o ni aba ke pe odun parun won tin lo loyi emi o ri kenji kan ni ton ni jun wa ni mo yero mi ri Nigeria yi o ne ne ga mo de ko 45 naira a ri a mo ri na lo a ri gbogbo o Nigeria mi be ma pa re papa ta ma ri kiti o ju mo tun grow up ti o wa nso pe ikan tan en ko le o ba yi awon na mo mo di toje ara won ta mo de to bo a se won ogbeni Ademola Oba lati Mokola a se wa dupe hello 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 e ka ro pe ta lo pe wa e ra so so wa waju de bi te wa na agboyin e pe wa pada agboyin 09081111067 hello hello no hello hello no hello e ka ro e ko ojumo o awon pe yen ko lura won kan rera won danu danu hello 09081111067 09081111067 hello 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 ada ala mbo ko yo ada yagbele yagbele hello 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 ko juma o ah o ko ni akim wa ejo ayi radio yin le lo le yin lo le ale ko le da o npe yin ni alo mo tu lo lo le sa jin mi sk ti ni olugun eru ki le poruko yin o npe yin ni balogun tori lola e lógun eru lógun eru ẹṣẹ pa ọrọ awọn gómìnà yẹn ni mo fẹ sọrọ lé lórí à ń gbọ yín ìfọwọ́sowọ́pọ̀ kọ́mọ̀ fi tẹ́gbẹ̀ẹ́ ṣe
abeg get me awon ni wa state wan bi ki won fowo aha lori ah ori hello to hello hello de papa la lati pata de ibadan ron eh agbo yin eh nipa ti so re mo fe so e lori eh so re ti ti eya to ti ti ataki taki e ba mo ye mi to ti sonu nipa ti ataki taki wo yun do go national competitor to wa ni abuja to ko la pa mo ye mi sonu be a le bi ti e wi to wo re ohun fe fe o luwo ni bo ti n fe so fun to re ni atawon to je ebe ni pe ọpa létí ibi tí yóò dé bẹ́ẹ̀ ó dẹ̀ máa sọ̀rọ̀ lòdì sí Buhari tàbí ìjọba kíjọba kan àwa tí ń fojú sí ẹ̀ báyìí lágbọ́lọ́ 2023 ẹni tó bá ń jọmọ lóàbí ẹtọ́ lọ́n bá tọ́ka sí wa pé òun lọ́ lọ́wọ́ ó lò fún wa yóò lò ó kò dẹ̀ ní bàjẹ́ ẹ nípa ti christmas ẹ rí tí ìbá ti àwọn ọdún iléyá ọdún christmas táwọn àwọn ẹ̀sìn méjèèjì ń ṣe ni ó dàgbà ìgbàgbọ́ ọba ti kù láà àfi olùgbàgbọ́ wa sókè ni ẹ àfi olùsókè pé nǹkan báyìí ó ṣẹlẹ̀ àjọdún bá dé yẹn ṣe bí ṣe yìí náà bí ní fẹ́ẹ́ pàdé ẹ ẹ àdẹ̀fẹ́ inú múra ìgbà tó bí déètì náà ni orin wọn bí fún àfi olùgbàgbọ́ wa sókè ni ọ̀sẹ̀ tó sọ pé òun náà ni christian ẹlẹ́ni ẹ̀ náà tó ń ṣàtàkò àtàkò pé christian ní fàtí òsì ẹ yẹ ká máa fi olùgbàgbọ́ wa sókè bíwọ jésù ò ní pẹ́ dé ọlọ́run gba àtúkè ṣé òun àti pé ṣé gbogbo ti ètò ìwà ní bíbélì náà ni a ṣe ń tẹ̀lé gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni àmì nǹkan tẹ́pà náà ó lo ní ṣé ti fi wá pé òkè eléyìí tọ́ eléyìí ọ̀tọ́ ẹ̀já ń rìn báyìí ẹ̀já gbà báyìí. Hello. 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 Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o. Bọ́ọ̀lù ọdún bá ní láti rí akárí. Ẹ ṣeun, à ń gbọ́ ní báyìí. Ẹ̀rẹ́ gbogbo ìjà ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń fún wa lórílẹ̀ ìpínlẹ̀ ọ̀yọ́ wa yìí ó tẹ gbogbo àyẹ̀ lọ́rùn lọ́jọ́ òní yóò mọ tìwọ̀n lẹ́yìn èrò ń bá wọn yóò mọ yọrí sí rere lórí gbogbo mẹ̀kúnnù ni yóò fẹ́ kí ìyàkọ́ jẹ gbogbo mẹ̀kúnnù ìdílé wọn sì lè dàrú ayọ̀ ìdùnnú ọlọ́mọ. Ẹ ṣeun. Já sáré gba ìpè ẹyọ kan yìí sí ká máa tẹ̀lé àkọsílẹ̀ nínú ètò. Hello. Hello. Ọ̀dà ọ̀nìyàn ṣe ọlọ́bẹ̀ ṣogbọ ẹ̀yìn tí àjọjọ́ fòtò rọ̀ọ̀tì ní ẹ̀ṣẹ́ àdúgbò ojú òní tí kò ní ti gbogbo ẹ̀mẹ́ ìbínú ọgbà ẹ̀yìn tí aláǹfààní àti pè wọlé akínyìn ọ̀ ẹ̀ṣẹ́ gan o ẹ̀yìn tẹ̀ gbìyànjú ẹ̀ tí ò wọlé ẹ̀mẹ́ ìbínú ẹ̀ǹgbà míì yóò wọlé tí gbàmí ìtàtò pàdé lórí àkọ̀tún ìròyìn àkókò àgbárígò níkànnì rédíò àgbàlódé ohun òmìnira pension asfm 106.7 àgbárígò lónírèké ńbàdàn olúwaṣínà yọmọ lábọ̀dé ló kọ tèmi àkókò kò ṣiṣẹ́ ọdún ẹ̀mí wọ́n sọ̀pọ̀ rẹ o kẹ́ni ọjọ́ rere. Ẹ ṣeun Diakoni SOK Hamzat láti Mọ́làdé Ọ̀gbẹ́ni Adémọ́lọ́ba Mọ́kọ́lá ńbàdàn Adékúnlé láti Ìlà-Òrùngún Paul Ọdẹ́bọ̀dé láti Ríákárí ní Mọ́kọ́lá ńbàdàn Ọ̀gbẹ́ni Jacob Ọláoyè láti Èkótẹ̀dó Ahmed Wahab láti Yemẹtu àti Ọ̀gbẹ́ni Wahab míì náà láti Ológun Ẹ̀rú ńbàdàn gbogbo yín la kí pátápátá àtẹ̀yìn tẹ́ ẹ fẹ́ pè tẹ́ ẹ láǹfààní láti wọlé sórí ètò yìí adúpẹ́ tí ẹ̀ ń dúró tì wá tí ẹ̀ ń gbọ́ wa Gbẹ̀ngà Ògúnṣọ̀yà ni amojú ẹ̀rọ wa fún ti àárọ̀ tòní Agnes Ọbátóyè òun ló pè wá wọlé sórí ètò Victor Oṣeunṣe Okuṣẹ́ Michael Adéyẹmọ òun ni olóòtú ìròyìn àkókò àgbárígò fún tààrọ̀ ti tòní ẹ pàdé àwọn akẹgbẹ́ wa míì láàárọ̀ la láago mẹ́jọ kọjá ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún àmọ́ ní aago méjì kọjá ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún lọ́sàn òní etí ẹ̀ mélòó ó wà láàyè rẹ̀ kò kú òun bẹ́ẹ̀ Túndé Tìámíyù ló kọ́ mi bẹ́ẹ̀ bá bá mi jà òní ní boxing ẹ mọ́ gbẹ́bùn bọ̀ wá.